ẹ jẹ́ ká pa àtẹ̀wọ́ fún Ọlọ́run. Tẹ̀kbíl, praise Allah somebody. Eriwo, ẹwà bí, ọba ẹni wà nìgbé o, èjì ògbè, ògbè ìyẹ̀kùn ní ṣe bàbá àmúlò ìfákófin wá ṣe bàbá lórí wọn. Wá bọ̀ ṣe máa rí yẹn. Wọ́n ẹ̀ sọ́fá lára pé mo ríre, ẹ sọ́fá ṣe rò pé mo ríre o. Ire tó sọnù ire wọlé o tìmí àgbàlé àbí ìṣùpilẹ̀ ó yá ìṣùgbà ìṣùgbà ẹbọ ti ẹkún máa lọ ọ̀wọ́ ní àṣegbè ìṣùgbà ìṣòrí ṣe wá a máa tẹ̀síwájú ni bó ṣe máa jẹ́rìí yẹn torí sọ fún ọ̀nà kan ṣe kí ni wọ́n fẹ́ ẹsẹ̀ pẹ̀lú rí o ṣe ìwọ̀nàyé wọ́n nífẹ̀ẹ́sẹ̀ páwá lágbára ọlọ́run a tẹ̀síwájú nínú programu tó ti wà lọ́wọ́ wa nígbà tí chairman of today's occasion tí wọ́n ti fún wa ní address I mean the chairman of the CDA chairman. Mo fẹ́ fi àkókò yìí pé cultural display ṣe mọ́ sọ fún ọmọ sọ́rọ̀ ọkọ̀ lẹ́ẹ̀kan bí káàsọ nípa àṣà àti ìṣe ìjẹ̀bú lónìí yorùbá lónìí mo fẹ́ fi àkókò yìí pé àwọn cultural display kí wọ́n fún wa ní àkọ́kọ́ nínú because mẹ́ta ni wọ́n kí àwọn ògo theatre school of drama ó kù díẹ̀ wọ́n ò kú dẹ̀ wọ́n ò kú dẹ̀ àwọn ọmọ skool náà ni mò ń pè é àwọn ọmọ skool ìpèrè yẹn jẹ́ kí àwọn máa bọ̀ fọ choreography kọ́ máa bọ̀ báyìí ẹ bá ń fún ọ ní àtẹ̀wọ́ lágbára ọlọ́run bó bá máa di ọdún tó ń bọ̀ a máa jù báyìí lọ tó bá máa di ọdún tó ń bọ̀ gọ́vnà tó máa débí lónìí wọ́n á tún débí báyìí lọ́dún tó ń bọ̀ bó ṣe máa jẹ́rìí yẹn kọ́ fa mo wà. Èmi náà gbọ́dọ̀ má dé ìlú ìpẹ́rin ni ọdún tó kọjá ẹbí báyìí mo ti ya sinimá mi ojú ló ní Tayo ìbínú o máa ń jókòó sí bí o mẹ́sù sí òtẹ́ẹ̀lì ni má wọrí gbogbo ẹ ni mo máa ń ṣe fún ẹ. Gbogbo bí ọjọ́ mẹ́wàá tí mo fi ya sinimá ní ìlú ìpẹ́rin wọ́n mú mi káàkiri ni mo wọ lóòlù ìpẹ́rin mo lọ síwájú mo lọ kò síbi tí mi wọ́n ọ̀dẹ̀ bínú wọ́n lẹ́ ràn lọ́wọ́ mi. Àmọ́ àfìṣe yẹn ló fi wù èmi náà wípé mo gbọ́dọ̀ débè mo gbọ́dọ̀ akọ́ program mo gbọ́dọ̀ mo sọ fún ìjẹ̀bù ọmọ ẹni rà ẹ mọ̀ pé ìjẹ̀bù ẹyẹ kan la ní. Àwọn kan bá sọ wà rẹmọ́rin òṣọ ẹran ìrọ̀ òun èmi mọ̀ pé wájú ọlọ́run we are one ọkàn ṣe dédé ẹni rà àwa ò já sí ìjẹ̀bù dédé ẹni lápapọ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ skool ìpẹ́ẹ́rẹ́ kí wọ́n máa bọ̀ kí wọ́n máa bọ̀ báyìí primary school ìpẹ́ẹ́rẹ́ kí wọ́n máa bọ̀ láti wá fún wa ní choreography wọn kárí eré wọn. DJ Ayo Dẹ́ ṣe mọ̀ pé mi nìkan kọ́ mo wà gbé lónìí mo sì máa kí àwọn bàbá ń bọ̀ gbogbo ọ̀la máa kí lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ìjẹ̀bú àwọn ọmọ skool wá dé ẹ tó ẹ lọ wájú díẹ̀ sí àwọn ògo ọ̀la wá rèé.